Baba. La vie ni fui. La vie ni Baba. Ni ni moro lo ni mugu afu. Lo fe ku gbesi o kayare. Oh, Baba. Ni ni gbesa ya mi. Kini iwuwo Baba? Owuwo. Lati le si oji na ni. Ah. Owo ju ni lo. Owo ju lo. Ogbodo bi ni. Wo lo si isike. Ori keta iseketa. O kankan tu wa mi. Wizikeli ori keta ese keta o si fu mi pe o mi niyan mu ki ton le ki o je kai wi ki inu ki inu re ki o je nigba na ni a o se o pe bi o si dun ni enu re so ti wa re be pe ku wo ju olo oni lati gbe soka ya re. Wala ti mi o ti se wala mi o ti rowo shop mi gba kini ese mi to fi ro yin pe ko ye ko so wo shop mi lati ojo yi kini mo se fun mi ma bi Olorun lo ja mi lole eyan ko awon eyan ko nbe eyan ko lo ti so wo shop won mi o ki se wala bere iwo yi ni kan na lo ma fun mi ni problem o ti da ma mi gbe se ki lo sele bi se pastor yi o ba pe wa toko e lo wa se mi se o beta wa se mi ti se shop yi o ba pe e ki lo je yan mi o kin se problem rara ti won ti so wo shop won ki lo je ki lo je o je ni awon pastor ni se be yan ni pastor si yan bala be yan ni pastor lapaje a ri bi aye ti won gbe ki lo je ojojo ojo meta lo fi je mi no wo omo kan to wa se le bayi ojo lo ti to ti lo seyin ba mi ko wo ye owo eleyi to nlo lo bayi mo fun e leyin eyi awon boys won ma ba mi tile kun shop yen sin ojo anu ti fo ti kaloku kaloku mama mi ba wa ba mi ti le kun shop le mama mi se aye ko be tori eje o ya ko be aye ba wa da de sai ejo sai ejo sai ejo ba ti ti le kun shop yen e ti le kun shop yen o ti le ejo ma so je you want ni ko yi na ni ko do san ti e ma you want yi ni ko ni all the time all the time you want ni ko ni ya ba shirat ni yen mi o se wa la ra ko ti so wo shop ya ka mi ni yen o ti so wo Ela passa pastor titi o ba pe o ti se fun oko ele awon to ma gba shop lo ti wa nle won ti so wo ojo meji fun ni so ti ye be ma ojo e ko ti mo se ni ma ojo meji o ti ti o ba mi ti o mo mi so ti do ojo yo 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 tele ni atele ni o mo mi omo Pastor,
pasita gba mi Ah, I don't have a bounty for Bassley Boschet. She married to Marie Comatun Rache, one to the guarantee. I found me as a family. Alone on this solo cock, while your dad is down. Two about four from me by lady. But you go white by the road. She made you pretty. To ba wa sanwo mi ni eyin osu kan ah gbadogbado agbo wa igbado lowo re pastor to ba ri ti se re se o ba pe yin e bo te mo kadagun ebi o wa mo logun ajoko to lo ti gbogbo yin paro mo lo se ro pe gbogbo awon to n gba si ti ile ile ijo sin yan na se ro pe won ya were ni onira ni onira darada ko mo bo ta ko lo sagbaro bo de re ko wa lo buru biri so ka ki won pe ni ko wa sanwo ti te ni o leyin osu kan ba ti mi ba ri owo mi ba gbadogbado gbo wa igbado lowo re onira darada mo bi yin e mo binu iya bibi e mo binu ejo e mo binu iya gbara o lo sa lo fo iya ni Kilo shelle, mommy kilo. I'm going to go to the project.
Daddy, I can't. Yes, ma'am. I will show you. Mo ba ni oda na o to ba do ni mo tun reti yin titi de ni titi di role ni mi tun ri yin e wole e jade e ba ko wo jade ki ma ko wo lo n to se sele ni pe mo se ni ma wa ri yin to ba di laaro la irole yi sa ro la mo ni ma wa ri yin ah ah abe ti e wa gba mi ni ki ko da ku tori olo ki no pastor nu aye e na do so fun mi tori mi o ri koko pastor kankan to n pe re kiri eyi yo yi so le da se o pa ro mo se olohun mo ma e ma ja ma soro odi so olohun oba yi I'm going to go to the house. After 5 days, well, I know I do have very well.
ma chien. Togo, ma chien. Anne. Los. Alaye. Beta. Alors le gars y est. Attends, arrive des sons alors chez nous malas. Où a gagné? On est où au bureau de? Tu m'as dit minou. Los. Ojo, you are good for me. You are good. You will have this. I'm not going to be able to do it. Ah, wa wa siyan laye mi bayi to yo Olorun. Ah, mo ti se oko yen. Ko si yonu. Ko si yonu. Ko si yonu na le ma wi. Abi, ko si yonu le ma wi. Ko si wahala o. 5 days. Ato mo lowo. Ko si wahala. Ko si wahala sugba ko nse bo se fami leleyi o. Eyin na wo. Ewo mi. Ewo mi ki ma sugele mo ri takile o mi mo se ri. Se gbogbo awon iya won se lo se bo se ri leleyi ni mo se ri ni. Eh, se bo se ri leleyi ni mo se ri. Ko si wahala. Akerengbe lo ma so bi ta ma fokun si lorun e. Sugbon akerengbe lo ma so bi ta ma fokun si lorun e. Akerengbe lo ma so bi ta ma fokun si lorun e. Sugbon ni o ni yanju ko le to bayi. Ni yanju. Ko ma wu le ni yanju o. Ko ma wu le ni yanju. Ti se an se o ba fe do e o de gogo lo. Ah. Gogo. Gogo kan. Gogo lo. Ah. Gogo. Mo lo si pe mi o. Ni sa yo ju le bi se yi. Ki bi won lo pe mi ni. Yo man. Ah! Vous l'avez coulé. Papa, mon tout le monde est là. Ah! Il s'est fait chez moi. Oh, damn, qui a dit mon nom? Ah! Oh, non, on n'est pas chez moi, papa. Et de ma. Pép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 
ọjọ́ kejì ọjọ́ yẹn ni wọ́n mú ìwé pé kí n wá bẹ̀rẹ̀ iṣẹ́ mi wá àti ilé àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ìdí nìyí tí mo fi ní kí n wá fi ẹ̀mí ìmoore hàn. Ẹ wo ọlọ́run mi ọlọ́run tó ń gbọ́ àdúrà ní kíákíá. Olúwa ò ṣeun o tún jẹ́wọ́ agbára rẹ nínú ayé arábìnrin yìí tẹ̀gbẹ̀lẹ̀ púpọ̀. Báwo wà níṣẹ́? Dáàdì ẹgbà 50,000 péré náà ló wà níbẹ̀. Màá tún máa wá rí yín sà. Láti fẹ̀mí ìmúre yẹn. Bẹ́ẹ̀ni sà. Ọkàn ọlọ́pẹ́ làwọn ò sára. Ẹ̀kúnlẹ̀ ẹ̀jẹ̀ ká gbàdúrà. Bọ́tà o ṣì nílò àdúrà yín sà o. Ẹ wo ọlọ́run wa ọlọ́run tó ń gbọ́ àdúrà ni. Bíbélì sì sọ wípé ọkàn ọlọ́pẹ́ àwọn ò sára. Ẹ̀kúnlẹ̀ ẹ̀jẹ̀ ká gbàdúrà. Olúwa bàbá ayé ọlọ́gbọ lórí ayé o. Hello. Hello. Yàrá ìgbọ̀nsẹ̀ kò sí ọ̀nà. Dára sà, mo fẹ́ rí yín ni. Kí lẹ fẹ́ rí fún? Mo fẹ́ rí yín ọ̀rọ̀ wà sà. Báwo la ṣe máa ríra? Tó bá dàrọ̀ la màá rí yín lé. Mo wà ní láàárọ̀ là ọ̀rọ̀ là. All right, sà. Ó dàrọ̀ lè ṣe. Ó ti báyìí.
kia kia oluso aye lo ni oro ile ta so pe a fe ko yen igba ta ti jo gba pe erukan kan na la ma ko ni mo wa o pe ka ka pa le get architect o se ise iru e ma yi wa le magbagbe la to sile ni last month yen okay okay eh ta ba ni ri architect o se ise yen ka pe to mo like iru structure ile yen yes yes emi na like you le to se yen o kan je pe imi o like swimming pool to gbe sinu ile yen omi gbe gbogbo ara lati omi o mi kan pe baba kia kia show me lo e ke beru abepo no epo na le ke beru bo se awon to jo mo bi awon omi spirit omi ngba mi o le mo fa ti elomiran mu bi temi bayi but anyway mo like building yen mo like e je ka wa di architect yen in ti mo won pa swimming pool ten so yen ni pe mo iru ten ba ra ru moto bi fencer te ba park e si egbe swimming pool bayi ti yen na ra joko ni ibi egbe kan swimming pool bayi yen wa ra ma ri reflection moto yen lori omi bayi to ra ma se wele wele bayi o to ni o utoni that's good eh mo like be mi ba so pe e titi rin rin yen ka re eni yen ati won se pe ko so o olorun wa oke e so olorun o si se owo ti o si ni ka so ni abi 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 pastor gba mi de bo se be life ti o bo se je ranse ninu osi abi oluso aye lo seri pastor gba mi o ni lati je wi pe ko ki n se omo olorun lotito awa na n demi olorun ebi olorun dem ba wa gbe loju mejeji yes because iwe psalm 34 ori dafidi 34 verse 9 o so pe ko si aini fun awon ti o beru oluwa o ni lati je wi pe ko beru oluwa awa beru oluwa ni toto la se n wa ninu oro yi awa o de mo aini o ni lati je pe ko n se eyan olorun lotito ta ba le mu lo si odo baba ibu nkan tan se fun wa ki won se fun na ko se ba sise iranse nu rorun oluso e se ru pe iru igba mi a le se iru nkan ti ta wa se emi e o le gbe o en to ba mu ti iru mi ti ru wa yi fi le se ah mo gba ko na emi re a le gbe e sure ah ah ta baba so to ba so pe ohun a se fine to ba de lohun o se e ko fe ku si lo si ni mo no problem eyin na le ma ri e wo ngba ti yen ti solve eh nipa oro architect yen ba se ma tete ri o wa important o eyin e le ka le ka ni get wa ma gbiyanju ma gbiyanju ma gbiyanju e wa so ta ba ti ri ko kan surprise e wa ti so ye ti ta so me e ti o wo ni o si ni ari ari ni awon de ran so me ki ni ma fi se ni ari du bai ah ah ta le ju wa ni mo le ni bai a mo mo a mo ri bai ba be Thank you.
Pastor Oluwa gba mi. E sa ko je meta. Ah ah. A de ku bi ise iranse se nlo yi. O se iranse ni jare. A be ri Pastor Oluwa gba mi. O lagbara. Mi o ro pe pelu ise iranse o ye ka ba Pastor gba mi. Ki wa yi ta ba Pastor gba mi. Gbogbo nkan to sele ninu ise iranse yin. Ina mo. Gbogbo bi awon landlady yin se man disturb yin nipa wo le. Gbogbo e la gbo. In fact mo mo gba ti won ti lekun shop iyawo won ni time kan ti won le kuro ni shop yen lori ise iranse ina ewo pastor gba mi bawo le yin se se ise iranse todo ti yin na because olorun wa te wo yen olorun oloro ni olorun wa o kin se olorun o lo si yes soju oro bibeli na lo ni ewo pastor gba mi enikeni ti o ba mo bi ti egbe ti nla yo kan sare ku lasan ni yes a sare ku ibi te gbe tin la bi bawo ewo cheri to ba se pe e se tan lati kuro ninu osi are ti o ma yin fara kira a wa se tan lati mu yin mona yes a mu yin jade jade perfect jade emi ati baba kiakia ati jo soro nipa condition yin da wa ni ka fun yin ni token yi nkan to ba ka ninu ijo yin ke to ko fi se na ewo kekere fun yin ti e ba fowo so opo pelu wa te de se te lati ri awon ere da wa so pe ke o tun ma ko leju yen la o gbodo da emi olorun re arara egba sowo so kere ni rara egba emi lo se we ki ma se gba iyen ni pe emi esu lo nba wa ri emi o awa o ni emi mimo eh emi o so de o emi olorun well anyways ko si yonu we emi se bi esu to lati kuro ninu osi ni mi o mo pe o ti ba yin mule bi egbe se be ti ma lo awa na ti se ta You could hello. Kilo Shelley. That is cool, Caleb. Hospital. Kilo shall hospital. Hospital wo. Okay. Mo bon sin sin. Mo tin bo. Mo tin bon sin. Kilo shall tani ni go. Kilo so ko shall. Eh wa e duro e fa mi soro. Kilo shall mo mi kilo shall. Won ni ka ma bon sin. I'm not before that, I lost 10,000. I'm not before that.
Yeah, you da. You wanna wa wo? Wa shi la
laarin odun kan osu kokan omo ologun meta meta wo ye eyan ti o wo nu ojo re wa o wa so jamin na gbalenu baba ni mo pe bi o se ri niyan iyan tun beta sugbon baba o da be ama samu yo ni mo fura si mi bayi ninu ojo ei emi ti agbare yan fura si iwo ma ta yo ori re lo ki lokan o bi ona teye bo wa ku mu ojo re sokan se won lo pa ni do seyin eku nta ni sawara ati eku ni o kan de pe eni to ba ti lo ko to lokiji to ba ku gbogbo aye ni omo wa ni samun ni fura si o mo mo ko mo so fun to kini na mo lo jawe gbegbe ewe asegbe ni igun to ba ti se asegbe ni ko seni ti o bi oro nun ba ni elede bi gbe ko seni to to be ti o bi o mo lo jawe tete ami so be e ko ko ni gbogbo ote ko tete gbogbo awon ba ti so kiri kaka kiri ko ni ba mo te mo le ni tori pe wo tete o fi te ta re ni le ni ko si to ko pelu to ba so e seun e le na ti da e bi awon eyan la la ko si mo wole pada be ko sa buru ma ja yi ori re lo wo pa ta ma se ti e lo to ba ti ni wo ba yi se ja mo mo sele ni to ba ti ni wo ba yi se ja mo mo sele ni gbo mo ja yi ori re lo ko si to ko ko kan mi o na ba lo wo be Ese and the Christie ti ba tesi. Ese baba, mo dupe ni. Ese. Ei mo wa gbagbe. Je parle. Quand tu moto kan ni won ni fensas ya. Fensas ni e mo. Baba, wo se ni se te ti so. E wo bi yo go kakaka mo tun we lewe. Baito. Kakia. Baito. Kakia. Baba bi mo. Ti mo so fun jun n ta fi pe du re aye ko to ni o iya ye ko to la fi pe du re o kini teyin pastor mo nso te mo so lenu pe kini o ta mo je ki aye ko to bo ya mo se kaka ye ko o mo je ki aye ko to o mo jade nbe ko le ba mo se ti ba ti gbo ko re so gbo teyin ko to ni te bi si jara o ka ri e si mo dupe o da fun o su ri le aye ni o ni baje o ni ku ni o mo ku si God bless you. Yes, ma. I wrote you, Jimmy. Me, ah, the minimum will be a do meta saying, take Badura for me. Pelu ilu Ebuti mo fe lo Olorun de se mo wa fe appreciate nkan ti Olorun se nipa si adura yin te gba fun mi. This is 1.5 million. Ejo ma o se owo yi fun emi abi fun ijo Olorun. Ijo Olorun ni mo fun. Mo da bi pe e se mi lowo lati fi tun church. So church ni mi. I'm going to go to the house. 90,000 in one phone. Ni ko se ma se ni.
take him to the treasurer. Praise the Lord. Hallelujah. Boki,
ìjọ ọlọ́run. Ṣé ẹ rí i? Gbogbo wa pátápátá ẹlẹ́sẹ̀ ni wa. Ọ̀dà, ọjọ́ wo ni gbogbo wa yìí láti mú nǹkan lọ sílé pásítọ̀ wa láti láti lọ sí mission house pé pásítọ̀ ẹgbà èmi ò sọ pé tí wọ́n ṣe dá o. Àmọ́ ẹ jẹ́ kí èyí jẹ́ pọ̀ fún gbogbo wa náà. Kí a máa lọ sí mission house ká máa ṣàánú pásítọ̀ oníṣẹ́ míì ti ń ṣe àbí pásítọ̀ ọlọ́run fún ọmọ yẹn ní àlàáfíà. Praise the Lord. Ní tí ẹ̀dá wa tí wọ́n sọ mí ò faramọ́ rárá bó ti wulẹ̀ kó mọ́. Nígbà tí wọ́n gbé owó fún pásítọ̀ pé ká fi tó jọ sí tí pásítọ̀ wa lọ kó òun lọ fowó tó ìtọ́jú ọmọ rẹ̀. Ṣé pásítọ̀ lélẹ̀ nàbọ̀lé? Ìyá ṣé bí mo ti sọ̀rọ̀ nísìnyí mo sì ti bẹ gbogbo ìjọ? Ṣé bó ṣe yẹ kẹsẹ̀ rẹ̀ ti sọ̀rọ̀ yìí? Ẹ̀dá ni mi nínú ìjọ yìí mo sọ̀rọ̀ ẹ̀ tó wọ́n ń sọ lé. Ẹ sọ́ra yín o, ẹ sọ́ra yín nínú ìjọ yìí, ṣe ti gbọ́. Praise the Lord. Hallelujah. Ọlọ́run yóò ṣàánú gbogbo wa. Amen. Mo fẹ́ kẹ já rántí nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ó ní gbogbo ẹnikẹ́ni tó bá ti bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kò ní ṣe rere. Ọlọ́run tó bá jẹ́wọ́ rẹ̀ tó sì kọ́ sílẹ̀ ó ní yóò rí àánú gbà. Ṣé rí gbogbo apátápátá yìí kò sẹ́ni kankan tí ò dẹ́ṣẹ̀. Àmọ́yè gbàgẹ́ ni ẹ̀mí Ọlọ́run sọ fún mi gẹ́gẹ́ pé kí n máa mú owó lọ sílé pásítọ̀ wa. Wọ́n lè ta fún wọn mọ bó ṣe jẹ́. Tó ta bá nítorí nígbà tí irú ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ táwọn à ń dá pásítọ̀ lẹ́yìn. Ẹ mọ̀ pé bí ìgbà pa ṣe ojú ìṣáájú rò. Lótìtọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní kò ní lọ láìṣẹ̀. Wọ́n sì ti jẹ́wọ́. Bọ̀ nǹkan tó mi kẹ́ wò ó yẹ wọ́n ó ṣe ni wípé tó ẹ̀yin ìjọ nǹkan báyìí lọ ṣẹlẹ̀ o. Kò yẹ kí wọ́n wulẹ̀ sọ fún wa wípé tó iye báyìí ni. Nígbà tí wọ́n fi sọ pé iye báyìí ni o. Ìjẹ́lẹ̀ bí òye ni. Olú wa bá mi bù sàn, olú wa bá mi bù ọ́kẹ́ sí, lórí kan Jésù. Ọlọ́run máa jẹ́ bàbá mi bù sàn, mo bá Jésù gbogbo àwọn tó lè kọ́ aṣẹ́ ìwọ nìkan ní ìlú sàn. Olú wa bá mi bù sàn, ó bù sàn ojú ọ̀run, ó yẹ bá lọ bù kẹ́lẹ́ bù sàn, ó yẹ bá lọ bù sàn, lórí kan Jésù. Ọlọ́run máa jẹ́ bàbá mi bù sàn, olú wa lórí àkejì àìsàn tó wà, olú wa gbé dìde, olú wa gbé dìde lórí àkejì Mo ti ń bọ̀.
Si dani duro ma fe ki eda se yi ati eda ojo ati ya ajo kan duro ri mi leyin sin e je ka dide fun adura ni oruko Jesu amen olorun baba ba se nlo le ba mo ba wa lo amen adupe ti mi je ti gbo Jesu nítorí pé mo gbàgbọ́ nínú ìpè rẹ gidi gan nítorí pé ọlọ́run kíákíá ni bẹ́ẹ̀ because last time tó pray fún mi yẹn gbogbo àwọn opposition party yẹn pátápátá ṣe ni wọ́n ń wò mí tí mo fi lọ ó dàbí gbà pé mo ti ẹ̀ fi nǹkan mú wọn ni n ò rojú ráyè ara wọn rárá ọ̀nà lè mu arípọ̀ mi bàbá kí wọ́n máa wò náà ni títí tí wàá fi lọ bó kí làwà fúnra wa fún tí tèmi láti máa fi àdúrà rẹ̀ yín lọ́wọ́ ọlọ́run tó yan dáfídì fẹ́ ju Saul lọ ọlọ́run tó mú kí Mose kó kúrò nípò tó fi Joshua rọ́pò
a fi o sipo amen wo ni wa di senator amen amen that is why it was je ken tete wa tori mo gba ipe re bo gidi baba kia kia won o je gbadun mi ti mo ba doke tan awon lu level yen ti kere ju wo ka lo si aya level honorable olorun to so pe ki iwo ma je asoju awon eyan ninu ijoba to so pe ki mi na baba kia kia ke nje asoju olodumare fun eyin eniyan ah opo eni fo olorun yen tori ti ki ba se ti pe iwo je asoju fun awon eniyan bo la se ma gbadun olorun ipele wo ko si se bi House of Senate lo fe lo ben ben iwo na ni wa di senator amen emi ni mo so be fun e sugbon nisin to ti ri be iwo na de gbadun eh ke la wa fun la wa fun je ka je je ah honorable eh iwo no de gbadun tele tele mo ba di be yen tan ah wa de be amen jesus amen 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 hello ebe ni baba kia kia na ni en ba soro orun gbadura fun yin e ma lo lati pade npa e ma lo lati isegun de isegun ni oruko jesu kristi oluwa wa e ta bi oruko jesu orun gbadura fun yin abo gori wa awon mo wa ni sale bi bayi won mo inu nje da oko ja be ijo un ti jero nje wa di le ti o si bayi ko honorable o o lo aka chief mo lo mo lo I feel very sorry we see mistake ma bi mo ko bi no ni pelu oro ti mo ba lo yen lo honorable mo fe so fun e ko lo aka chief c'est un problème. Chebi, on t'y l'a caché, mais. On t'a poussé à la vie. Alors, on va me tacoser à la vie. On va me tacoser à la vie. On va me tacoser à la vie. Chebi, on l'a caché. Je vais vous faire un peu de temps. Amuki ati awon ota ewo ati won apa ejo ri sinu e san su okun pupa o ri sinu omo Egypt Jesus sojo jeran sojo bodukun ko won now okay san su Jesus ti o ba mo ma gbe ko si wa fun e wa wa ma mu anchor chief e pinu ko si a de ma fi pore wa ma fi pore san su se epo la so alae o sani olorun ke ke olorun mi honorable oya yo je ka gbadura mo ni o je ka gbadura je ka gbadura ma wa ni ta o de mu eleyi na ah ma wori ma o mu ma wori pele o next next olorun ke ke agbadura fun yin epo a de ma ta si ala yin ah ipe mi de lare olorun mi gbadura fun yin ma lo lati segun de segun olorun to ri okun pupa sinu awon ma israeli o da to ri israeli sinu okun pupa a ri iwo ati awon ota ipako sinu okun pupa emi mo so fe fun e iwo sa ti ni white handkerchief a de gbe ko si fun e ẹwọ ijọ baba mu lati le bayi a de waju bayi ijọ re ma tẹsiwaju ipe bi a da ila re kia kia ti mo so alo alo baba kia kia. Ah, it's truly you for a how can you write him more why more on you? It's truly you for a oh no why my ishale. It's truly you for a how can you write him more why more on you? It's truly you for a oh no why my ishale. Oh why more ni mu ni jagun bogun lo ni mu ni sa loju ijo. Edda, have you ever
wa nikan ni te ba ri wa su oni abi ogo balada ti wa se wa su kankan kankan aso gbe nkan pa mo le baun ah e roro ka ye ti ka bi se le do ma ri ku ye fe ha ye tu je ko ti wa na abi awon ma brown nipa agbagbo nu a je ko to lo o lo igbagbo re jina abi ogo o jina I'm not too worried. Amo mama eyin dagbaju awa mejeje lo ah ibi te yin alagba meji ba wa eyin esi en ki oluwa ko ma ba wa le ami amo ba won ara le na ma le e ko le kun amo Pastor, kilo sele so tin run ni so kure tin run ni so tin run ni so tin run ni ko ni ki wa lo sele bi a se dele yin bayi eh ta kan le kun bayi kilebu yin ohun lo jade si wa kilebu temi ohun lo jade si wa kilebu wa ke se kilebu temi kilebu kan na bi oju mi o tun le je eje pele sugo bo ma lo le lo ni sugo nurse yes sir nurse yes sir kiss me this calling me now we are discharging him today all right sir what is this what sir where is your shoe you are putting on sandals where is your cap I'm is that they touch his school nurse I'm yeah, sorry sir I say get out come back here then. Do what I ask you to do to the hammer okay banding hey easy I feel open our phone turning out so
obere pastor gba mi ejo lati bo ah lati FCT Abuja ni mo te wa ah awon na nu eyin ni oyi sa pele mo gbe kini yi fun ejo lati bo 5 million naira mo wa ninu e ejo e baba di 5 million naira lo wa ninu e and my need lati ni account details ni I need your bank details ni lati ma send the 1.5 million naira for you every month or better still again for any phone number make send the bank details you see please let me have your edrun edo she owo yi she emi money ni abi jo for you please so have my phone number e ma send the bank details here 080 30 57 81 07. So I send the bank details, you see me. My send it. Who call when he came? Engineer, I think whatever. Book when my send it. Send it to me. My send it. Hallelujah! Be one.